ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo tí ẹ bá ti ń gbọ́ wa ní orílẹ̀-èdè àgbáyé. Ẹ kú ojú lọ́nà sinimá kan tí ó lalẹ̀ wù tí a sì ti mọ̀ káàkiri àgbáyé. Sinimá yìí ládùn, ó lárinrin. Sinimá yìí gba akọgbè. A pe orúkọ sinimá yìí ní Ọlọ́kadà Òru. Ọlọ́kadà Òru jẹ́ sinimá àgbéléwò. Ọlọ́kadà Òru jẹ́ sinimá kan tí ó dùn lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá yìí tẹ́ ti wo apá kìíní Ọlọ́kadà Òru. Apá kejì Ọlọ́kadà Òru ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀. Ẹ má ṣe gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti lè wo apá kejì Ọlọ́kadà Òru nígbàkigbà tí ó bá jáde. Ọlọ́kadà Òru apá kejì rẹ̀ ó ń bọ̀ lọ́nà láìpẹ́ láì jìnnà, yóò tẹ̀ wá lọ́wọ́. Gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá yìí ẹ má ṣe gbàgbé láti tẹ aago tí ó wà lẹ́gbẹ̀ẹ́ subscribe button fún àǹfààní láti lè jẹ́ ẹni àkọ́kọ́ tí ó máa rí sinimá wa nígbàkigbà tí a bá fi ránṣẹ́ síwájú. Ẹ má ṣe gbàgbé láti tẹ subscribe button fún àǹfààní láti lè wo apá kejì Ọlọ́kadà Òru. Ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́, bẹ́ẹ̀ sì ni tí tẹ́ fi ń gbọ́ wá kò ní di láṣẹ Èdùmàrè. Ẹ ṣé o, ó dàbọ̀. Orúkọ tèmi ò yípadà, ọmọ aláyọ̀.